الحمد لله رب العالمين جعل الأمن مقرونا بالإيمان فقال سبحانه وتعالى فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وسبحانه وتعالى عما يشركون وأشهد أن محمدا عبده ورسوله الصادق المأمون صلى الله عليه وعلى آله وأصحابه الذين قضوا بالحق وبه كانوا يعدلون وسلم تسليما كثيرا أما بعد فيا عباد الله أوصيكم ونفسي بتقوى الله عز وجل سرا وعلانية فإنها الغاية المنشودة من جميع العبادات والطاعات المشروعة طبقا لقوله تعالى يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. إخوة الإيمان، هذا هو اللقاء الثالث في شهر الله المحرم الذي هو عاد أشهر الأرم، ونحن على موضوعنا الأمن. وفي الخطبة الماضية تحدثنا عن مفهوم نعمة الأمن وفضله، واليوم إن شاء الله تعالى المولى القدير يدور موضوعنا حول ضوابط الأمن في المجتمع. adupe fun olorun oba olorun oba ti a fope fun na ni oba gbogbo agba nla aye oba to gbe abo ati ifokan bale to ma nfi mejeji to ma fi ntelera won ninu alquran olorun oba wa oba to ga oba mimo so pe ke ya ma josef fun olorun oba to ni ile eleyi to se yi pe o na ni o fun yin ni onje latara ebi to nbo yin yo kuro ninu ebi ti o si nfi okan yin bale ti o nfa bo bo yin kuro nibi iberu ati ipaya aje ri pe olorun oba yi oba yo kan soso ni ko selomi to e ko mo jo olorun oba leyin re ko lorogun ko legbe aje ri pe anabi wa hamma eru atojise olorun oba ni se ike olorun ola re ko mo ba siwaju wa anabi wa hamma sallam leyin na eyin erusin olorun akoko imoran mi si yin ati fun ara temi na o ni beru olorun eye ka fi beru olorun ka fi kunu gbese aye wa papa julo oro ti a fe ba wa so yi ka fi beru olorun oba sokan lati fi gbo tori pe iberu olorun oba o na ni olorun oba ni o ti tori e gbe awon gbogbo ojosin ati gbogbo n to n bere fun lowo wa lo tori e gbe won kale iyen lo je ko so ninu suratul baqara quran chapter 2 ni aya 21 pe mo pe eyin omo ede eniyan e ma josin fun olorun oba yin oba to da yin oba to da awon to ju yin lo ti won ti siwaju yin nitori ke le ba di olubero olorun eyin omo ya mi ninu gbagbo nu olorun khutba ile keta ni yi ninu osu al muharram osu olorun ta n pe ni al muharram ti o si je okan ninu awon osu owo khutba wa ti a n soro ni eleyi ti a n se yi ati eyi ti a n gbe yewo ninu osu akole re bi a ba fokan ba lo o na ni nipa ohun ti a mo si abo ati ifokanbalẹ ni ọsẹ to koja o ta so npa e o na ni
agboye ti o nbe fun idera olohun oba eleyi to ma nse fun yan latara abo ati ifokanbale ati ola ti nbe fun imo ni Allahu abo Akbar. loni pelu ogo olohun ohun ti a fe soro npa re ohun na ni awon nkan ti o ma mu ki abo ko ma be ninu awujo medeniya tori idi oro ta fe so oro pataki ni ti a ba wo aye leni ohun ti a n pe ni abo ko si nbe awon bi to wa won kere jojo ifokanbale ko si lorilede aye ni orile aye leni awon bi to wa won kere ki won ni awon nkan ti o nbe ti a gbodo je ko wa ki a obu ati ifokanbale ko le ba ma wa ni awujo koda ko le wa ninu igbesi aye emi ati iwo iye naa ni a fe soro nipa e ni eni ayu al muslimun al kiram eyin omo iya mi muslimi alapanle la shakka anna ubal aman matlabun fitri ala ti mo wipe keyan ma fe ifokanbale ko ma fe abo o nbe pẹlu o je adamo me deniya wa hadha al amn wal aman min al khair alladhi fatara allah insan fatara allah al insana ala hubbi kama fe fokan bale kama fe abo adamo ni ti olohun ba damo me deniya gege bi oro olohun ba to so ninu suratul adiyat Quran ori ogorun ni aya elekejo Olorun so wipe wa innahu li hubbil khairi la shadid ome deniya onife si awon to ba da onife si ore pupo tori die eyin omo iya mi ninu esin nibi ki ifokanbale wa nibi ki abo wa o ni ijosin lo ti rorun lati mo gbadun ijosin wa yasiru naum subata nibi ki abo ati fokanbale wa leyan fi mo sun orun ti o fun yan nisimi wa ta'amu ania leyan si fi mo gbadun onje wa sharabu maria ni ifokanbale ati gbadun ni fi ma nbe fun yan ni bi nta ba mu wa matlabu shu'ubi kafa o si je nkan ti omoniyan ti ogoro medeniyan ti anife si wal amnu hibatu min allahi ta'ala li ibadihi wa ni'matun ya yugbitu alaiha kullu man wahaba allahu la agbodo mo wipe ebun olohun oba idera olohun oba ni ore nta olohun oba ni ifokanbale je eleyi to se pe eni ti olohun oba ba se fun awon eyan ma ngbiyanju ati jowu iro nitan ere kale ba wa ni ohun ti a n pe ni ifokanbale ati abo ninu ilu labuda mi muqawimati wa dawabit agbodo ninu awujo ki abo ati ifokanbale ko le wa awon ti o mu ki ti o gbero ati awon nkan pataki ti o ma je ko be agbodo moju to won ninu won awon to pataki julo ninu won alakoko nbe ni taqimu shar'illahi bainan nas
Kí a jẹ́ kí òfin Ọlọ́run ọba kó jọba la lórí ọmọ ẹ̀dá ènìyàn lórí ilẹ̀. Lẹ́ànà ọ̀dọ́ mínú wàhíd lil adil wal musawat baina nas. Torí pé òfin Ọlọ́run ọba ló máa ń bí déédé àti dọ́gbandọ́gba láàrin ọmọ ẹ̀dá ènìyàn. Fàlà dọ́ mínú lil adli baina nas. Illa man ajala ilaha illallah. Kò sí n tó lè bí déédé láàrin ọmọ ẹ̀dá ènìyàn pẹ̀lú ètò Ọlọ́run ọba tí ó ń bẹ lórí agbọ́nrin pé kò sí ẹlòmíì tó yẹ kó máa jẹ́ Ọlọ́run ọba lẹ́yìn Ọlọ́run ọba àlá. Lidhalika kana atba'ul anbiya umu du'afa le anna man ajala ilaha illallah yadmunu lahu al adl wal musawat ma al akharin. Látara ẹ̀dẹ́ ilé ló fi jẹ́ pé àwọn tó pọ̀ jù nínú àwọn tó tẹ̀ láwọn ànábì Ọlọ́run, àwọn aláìlágbára ni wọ́n, àwọn ọ̀lẹ ni wọ́n. Torí pé ètò láìláha ìlàlá kò sọ́ba míì lẹ́yìn Ọlọ́run ọba, ètò tó mú déédé dání ni, ètò tí ó mú dọ́gbandọ́gba dání ni. Dọ́gbandọ́gba yìí sì ṣe fúláàgì fún àwọn alágbára àti àwọn tó ní ìyẹn ìṣelógo wọn. Àwọn ò gbà wípé adọ́gba ẹni tí ò ní ó wá dọ́gba pẹ̀lú àwọn táwọn ní. Ìsọkúsọ nìyẹn o. Ẹni tí ò lágbára tí ò sí ń pò ó wá ṣe déédé pẹ̀lú àwọn tí àwọn lágbára táwọn nípò táwọn nífọ̀n táwọn lè kanná táwọn léèyàn. Ìsọkúsọ nìyẹn. Torí díẹ̀ ibi tí ẹ̀tọ́ àwọn ọ̀lẹ àti àwọn aláìlágbára nínú àwọn ọmọ ẹ̀dá ènìyàn, ibi tí ẹ̀tọ́ wọn tó wà tán ti ń rí gbà, òun náà ni abẹ́ gbólò ńlá ìlàhà ìlàlá tó ṣe yí pé gbólò ń déédé ni. Torí díẹ̀ ìtàn kan nínú ìtàn Islam tí ó ní ṣe pẹ̀lú Amirul Muminin Ali ibn Abi Talib, olórí àwọn olùgbàgbọ́ òdodo lákòókò kan Khalifa wa Mùsùlùmí Ali ọmọ Abu Talib radiyallahu anhu wa arda, Ọlọ́run kó bá wa yọnu sí ẹ̀rí. Ẹni ìtàn yẹn máa Yahudi pẹ̀lú Yahudi kan Fidirinla lórí ọ̀rọ̀ ẹ̀wù ogun kan tó ṣe yí pé Ali ló ní, tí wọ́n ń fa mọ́ra wọn lọ́wọ́. Ẹ̀rí fàdáàbà ilà kọ́dì ṣúrèé ni a lè bá gbalé ẹjọ́ lọ. Ẹ̀rí gbalé ẹjọ́ lọ ilé ẹjọ́ lọ́dọ̀ ṣúrèé. Ẹ̀rí wàlámà làmtákùn ìndà Amirul Muminin Ali radiyallahu anhu bayyinatum illa sha'adata ibnihi al-hasan wa maulahu kumbar wa ya sha'ada la tuqbal shar'a. Gbàtán délé ẹjọ́ tí kọ́dí ẹni tó jẹ́ adájọ́ tó rí wípé Amirul Muminin kò rí àlàyé ṣe, kò rẹ́rí fi lélẹ̀, àyàfi pẹ̀lú ẹ̀rí ọmọ rẹ̀ tí a mọ̀ sí Hassan àti ọmọ ọ̀dọ́ rẹ̀ tí a mọ̀ sí Kumbar. Tó dẹ̀ jẹ́ pé ẹ̀rí irú àwọn èèyàn báyìí, ọmọ fún èèyàn, alásùnmọ́ èèyàn bí ọmọ ẹ̀dá ọmọ ọ̀dọ́ èèyàn, ṣàádá tún là tó kú balẹ̀ ṣára
kì í ṣe ẹ̀rí tí a máa ń tẹ́wọ́ gbà tá kì í ṣe ẹ̀rí tá a máa fi ń ṣẹjọ́ nínú òfin Islam. Pé a ọmọ mi mọ̀ ń pa ẹ́ tálẹ́sìn ò bá wá gbè bí ò bá ṣe légbò. Fàkọ̀dé hákàmà lọ́kọ́dé ṣùrẹ́ pìdírí lè yahudi. Ni adájọ́ bá rí i pé Amir Enikes Yahudi ni kó máa mú ẹ̀wù ogun yìí lọ. Rọ́gmà annahu yaalam anna dirin li amiri lmuminin Ali radiyallahu anhu wa arda. Tóhun tí bó ṣe jẹ́ yí pé ṣùráì mọ̀ wípé kò sẹ́ni tó máa ní ẹ̀wù ogun yẹn tó kọjá Ali. Ẹ̀rì. Àti wípé ó mọ̀ wípé kì í ṣe Ruhali ni ó wàá parọ́. Kì í sì ṣe Ruhali ni ó wàá pe nǹkan tí ì ṣe tiẹ̀ mọ́ra rẹ̀. Tó sì mọ̀ wípé Yahudi aṣáàdùn náà ṣe àdáwátà lè mùsùlùmí. Ó mọ̀ pé ọ̀tá ni wọ́n jẹ́ fáwa mùsùlùmí. Ṣùrẹ́ yìí tá ń sọ yìí mùsùlùmí ni. Ṣùrẹ́ yìí tá ń sọ yìí lábẹ́ ìjọba Ali náà ló ti ń jẹ́ adájọ́ Islam. Ṣùgbọ́n nítorí wípé òfin ò gba kí ọmọ ṣe ẹlẹ́rìí fún bàbá, kí ọmọ ọ̀dọ́ ṣe ẹlẹ́rìí fún ọ̀gá ẹ̀, ẹ̀rì. Látara bẹ́ẹ̀, Qadi Shura'i ó láti lo ìdájọ́ òfin tóhun tí bó ṣe jẹ́ pé lórí ọ̀tá ni ẹni tí ó ń bá Ali tí ó ń bá fa ọ̀rọ̀ ẹ̀wọ̀n ogun. Ẹ̀rì. Látara eléyìí ni Yahudi ló bá yà hónọ̀, ló bá yà sòdodo. Láìsí èméjì ńbẹ, Ali ló ni ẹ̀wọ̀n ogun. Ló bá búra wàláhì hádà wàdínù àk. Mo búra pẹ̀lú orúkọ Ọlọ́run ọba ẹ̀sìn òdodo lẹ̀sìn eléyìí. Wàkánà dálẹ̀ka sábàbà fi ìsìláàmù hì. Eléyìí ló sì fi gba ìsìláàmù. Fàkírámàwò Amíra Mùmìnínà Ali rọ́díyàláhu anhu. Látara pé ó gba ìsìláàmù ni Ali náà bá bẹ̀rẹ̀ sí ní pọ́nlé wàhábà òdírá. Ó wá bùn ní ẹ̀wù ogun yẹn tó gbé wọn lọ sí kóòtù. Ẹ̀wù ogun tó gbé wọn lọ sí kóòtù yẹn Ali wá bùn wàhábà fàrṣàmà. Fàhádà wà dínúna wàhádìí àkhlákùnà. Ó bá tún wá bùn ní nǹkan gùn. Eléyìí lẹ̀sìn wa. Lé sí ni wàá wá. Ìyẹn ni déédé. Torí ìdí ẹ̀, òfin Ọlọ́run, ìṣesí wa ni kí a fi òfin Ọlọ́run ọba ká fi dájọ́ láàrin àwọn ọmọ ẹ̀dá ènìyàn. Ká sì jẹ́ kó lékè. Ẹ̀rì. Rule of divine law. Ká jẹ́ kó ṣe pé òfin Ọlọ́run ọba, òun ló ń borí, òun ni ó lékè ló borí ẹnikẹ́ni. Ẹlẹ́ẹ̀kejì, min dawabitil amni aidon islahul aqida bi islahil ibadati lillahi tabaraka wa ta'ala bi ikhlasil ibadati lillahi tabaraka wa ta'ala. Nínú ẹ̀ òun náà ni ìtún àdíọ́kàn, ìtún àkídà, ìtún ìgbàgbọ́ àwọn ọmọ ẹ̀dá ènìyàn ṣe. Pẹ̀lú kínni? Pẹ̀lú wípé kí a ṣe ìjọsìn wa ní ti Ọlọ́run ọba nìkan, ọba tọ́lá rẹ̀ ga. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tó sọ nínú Àkùrán, nínú Súrọ̀tù Núr, Quran chapter 24, ní àyà 55, Ọlọ́run ní wa ádà lọ́hùn làdínà ámànú mìnkùn. Olúwa Ọlọ́run ó ṣàdéhùn fún àwọn olùgbàgbọ́ òdodo nínú yín wà mí lú sọ́ọ̀lìhà àtàwọn tán tó ń ṣiṣẹ́ rere. Àwọn tán nígbàgbọ́ lódodo tán tó ń ṣiṣẹ́ rere. Ọlọ́run sọ wípé
la yastaklifannahum fil ard olorun oba yo fi won se arole yo fi won joga lori ile kama staklafal ladina min qablihim ebo ti fi awon to si waju won je arole to fi won so lori ile wala yumakkinanna lahum dinahum alladhi irtada lahum olorun oba a si fi ẹ̀sìn wọn a fi ẹ̀sìn tó yọnu sí fún wọn ẹ̀sìn islam yìí a fi rinlẹ̀ fún wọn ọláyùbádélà náà min báde kọfin amna ọlọ́run sì ń bọ̀ wọn wá padà pààrọ̀ ìjayà wọn ìbẹ̀rù wọn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ yàbùdó náà ní láyú ṣíríkó náà bí ṣẹ̀yí tí wọ́n máa jọ́sìn fún ọlọ́run ọba tí wọn ò sì ní mú orogún pẹ̀lú èmi ọlọ́run ọba torí díẹ̀ làbúdà mínì kíláàsì lè òbòdí yàtì lè là a gbọ́dọ̀ mójútó ìṣe ìjọsìn fún ọlọ́run ọba nìkan wà làbúdà mínì tẹ̀sí àkídà a sì gbọ́dọ̀ tún àdé ọkàn wa ṣe àtà nani amabela amni wà àmà táàfì dẹni tí ó ní ìfọ̀kànbalẹ̀ tí ó sì ní ààbò torí díẹ̀ kíkálukú wa ká tún àkídà àti ìgbàgbọ́ wa ṣe tí ìgbàgbọ́ bá rí bó ṣe yẹ kó rí ọkàn abalẹ̀ a mọ̀ pé ọlọ́run la lágbára ọlọ́run ọba ní ṣe gbogbo nǹkan ẹlòmíì bá ṣe wà nínú mọ́ṣáláṣí ẹ jẹ́ mọ̀ wípé ó kó bàtà ẹ̀ sínú àpò ni kò lè bọ́ sẹ́nu ọ̀nà kódà kò tún trust ti àwa tá a jọ wá kírun kì í ṣe torí ó le o àmọ́ ó wò pé kí wá bó bàtà mílẹ̀ tán bá fọwọ́ pa ńkọ́ tán bá fi nǹkan rá lára ńkọ́ bó ṣe rí nìyẹn ẹlòmíì ò lè bọ́ bàtà sí ẹnu ọ̀nà ilé torí pé ọkàn rẹ̀ ò balẹ̀ lójú ayé kò balẹ̀ lójú oorun kò balẹ̀ lọ́sàn-án kò balẹ̀ lóru torí wípé kì í sẹni tó mọ ọlọ́run ọba lọ́kàn kì í sẹni tó ti pọ́ ọlọ́run ọba nìkan ní jọ́sìn fún ó tún mú nǹkan míì lórogún pẹ̀lú ọlọ́run bí èèyàn bá ti mú nǹkan míì lórogún pẹ̀lú ọlọ́run tó nígbètúgbètú tó lóńdè tó lókègbẹ́ tó ń sà àwọn nǹkan wọ̀nyẹn náà ò ní jọ́kàn rẹ̀ ó balẹ̀ ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn nǹkan tó máa ń bí ìfọ̀kànbalẹ̀ nínú ìlú òun náà ni al-amru bil ma'rufi wa nahyu anil munkar ìmọ̀ pàṣẹ dáadáa àti ìmọ̀ kọ àìdá wa hadha huwa sababu khairiyya eléyìí òun náà ni ọlọ́run ọba fi sọ wípé àwa la lóore jùlọ àwa la dáa jùlọ wàsábàbò khairiyyati hadhihi al-umma òun lọ́lọ́run ọba fi pè wá ní ìjọ tó dáa jùlọ wàwà wadhifatu kulli fardin fil mujtama òun sì ní ojúṣe ẹnì kọ̀ọ̀kan nínú wa gbogbo wa náà la gbọ́dọ̀ máa pèpè sí dáadáa ká sì máa kọ ìbàjẹ́ ojúṣe mi àti wọ ni ká lọ mọ̀ wípé bitarkihi tuhillu al-uqubat gbígbéjù sílẹ̀ ló máa ń bí ìyà àti ìbínú ọlọ́run òun ló sì máa ń bí kí a máa ní ìfọ̀kànbalẹ̀ laisal matlab annakum salihun kò tó kó ṣe pé ìwọ àtẹ̀mí mò ń ṣe dáadáa ìwọ náà ń ṣe dáadáa kò tí ì tó lákin làbúdá ànàkúnà mùsùlùmí àwa náà tún gbọdọ̀ tún mọ tún àwọn èèyàn ṣe bó ṣe dá yẹn wàá tún mọ tún àwọn èèyàn ṣe ohun tí ń kírun lóòótọ́ èmi náà sì ti gan kí han tí ò kí ń kọ́ ọ̀tọ̀ lẹni tí ń ṣe rere ọ̀tọ̀ lẹni tí ń tún mú kí àwọn èèyàn ṣe rere méjèèjì la gbọ́dọ̀ jẹ́ a máa ṣe rere a máa mú káwọn èèyàn máa ṣe rere a máa ṣe dáadáa
ama mu ki dada ko ma sele eri dakhala nabiyyu sallallahu alayhi wa sallam ala zainabi ala zainaba binti jahash radiyallahu anha anabi wole to zainab omo jahash ni ojo kan wa wa yaqul la nabi ban so yipe wailu lil haram min sharri qad iqtaraba fat'il yawm min radmi ya'juj wa ma'juj egbe ko ma ba awon larbawa latara buru kan to ti wole de bayi latara iparun ya'juj ati ma'juj kultu ya rasulallah er ni Zainab ba so yipe ire ojise Olorun anahaliku se pe a parun wa fina salihun leyin gba ta lawon eyan tan kirun tan gbawe tan se daada laarin wa kola na anabi ni be ni irun yin o gbe awe yin o gbe idha kathural khubuth to ba ti je pe ibaje ti po looto leyin kirun looto leyin gbawe looto leyin si loha looto le ki paro le ki se sina ama awon tan se legbe yin yen kan akola sallallahu alaihi wasallam anabi wa so pe la ta'murunna bil ma'ruf eri pe en pase dada wala tananna anil munkar be si ni e ma ko ibaje ao la yushikanna Allahu an yusallita alaykum adhaba te ba se be e so di oran yan fun Olorun oba ko se iya ko fowo iya gba imu patedon ona nigba ti iya ba dun e mo wa be pe a dakun sanu wa fala yastajibu lakum wala yastajibu lakum gbọlọ bo ni gbọmọ ngba na tori pe kini eyin na o pe e pe awon eyan mi lo fi je pe emi ati wo a gbudo kawo gbera awon ta ni ka pa ka se ka se won lori kan ma se baje e ma je awo won ran awon to se wi pe enu la le fi ba won so ka mo mo won ran awon to se wi pe kan ri pipon oju wa lori pa won se baje ni won o fi ju baje yen le ka mo wo won ran ke ma so yi pe ah omo taye nbi laye npon bi gba se dale ninu yen le wa nkoja lara baje le soro ah ngba ti atubotan ati ere nje ibaje yen to ba ma de yo kari yin o kari le ni o elekeri min dawabitil amni fil autani aido shukru ni'ami bil qalbi wal jawari wal arkan ninu awon nkan ti ma nbi fokan bale ni awujo o na ni ima dupe awon adera orisirisi tolorun oba se fun wa a ma fokan dupe a ma fa awon orikerike ara dupe a ma fi awon origun esin a ma fi dupe eri lozu aye yi pe a ma fi eleyi a ma fi rinle fun eni ti n sore fun wa almun'im iyen ni Olorun ba ti to n dira wa lola pelu pe kini o ka ma fi ife han Olorun wa thana'i alayhi ka si ma yin wa istimalu tilka ni'am fi ta'atillahi ati ma lu awon adera yen idera oju idera iti idera enu abe mo pe idera ni gbogbo awon nkan won yen po lowo owo yen de wa gbalaja gbalaja meji bayi o lese sara sara meji bayi oju e o ya ale meji o nriran eti e o gbo gbogbo nkan enu e o se soran awon re lo ete re move
ọ̀rọ̀ dẹ̀ ń jáde. Ìdẹ́ra ní àwọn nǹkan wọ̀nyí ohun tó kù fún ẹni pé kó wá lo gbogbo àwọn oríkèéríkèé ara yẹn kó lò wọ́n láti gbọ́rọ̀ sọ́lọ́run ọba lẹ́nu kó o mọ́ lò wọ́n láti fi tako tọlọ́run nígbà tọlọ́run ní ọmọ mutí ẹnu yẹn náà ló fi mu ọtí yẹn nítorí kó o mọ́ ṣe ló ń fi ẹnu tó fún ẹ ṣe ohun tó ní kó o mọ́ gbọ́ ló ń fi etí tó ohun tó ní kó o má wò ohun ló ń fojú tó fún ẹ ohun tó ní kó o má mú ọwọ́ tó fún ẹ tí ò bá fún ẹ ńkọ́ tàbí tó bá fún ẹ táwọn ọwọ́ yẹn ò bá wúlò tẹ́sẹ̀ yẹn ò wúlò tẹ́nu yẹn ò wúlò ẹ̀rì ọlọ́run ní wàyí tá a dáná rọ́bùkún làyín ṣakáritún láàzí dánákún ọlọ́run ní ṣe rántí ìgbà tí ọlọ́run ọba rẹ tó sọ pé tẹ́ ẹ bá lè dúpẹ́ màá ṣàlékún fún yín wàhálà yín ń kà fàrìtún tẹ́ ẹ bá wá ṣà ìmoore iná adábí láṣẹ di dájúdájú ìyẹmí ọlọ́run ọba ìyà tó le koko ni nínú súrọ́tù ibrahim quran chapter 14 ní àyà ẹlẹ́ẹ̀keje ẹ̀rì. bákan náà nínú tó lè ṣẹlẹ̀ fún àwọn tí wọ́n bá kí ń dú tí wọ́n bá fi ń dúpẹ́ orí ọlọ́run ọba irú eléyìí tó ti ṣẹlẹ̀ sí àwọn tán ṣàìmoore nínú àwọn àjọ tó ti lọ òun náà ni èyí tọ́lọ́run bá rìpọ́ọ̀tù ẹ̀ fún wa nínú súrọ́tù nahal quran chapter 16 ní àyà 112 ọlọ́run sọ pé wà dọ́rọ́bà lọ́hùn mọ́tàlá ń kọ́ríyá tán kánẹ́tì àmìnà tán mútìmọ̀ iná ọlọ́run ní ọlọ́run mú àpèjúwe ìletò kan kalẹ̀ ìletò tó dé pé ọkàn wọn balẹ̀ wọ́n sì láàbò àti arísùkò arọ́gọ́dá mínkù lè máa ká tí arísì kí wọ́n ń wá pẹ̀lú rọrùn ní gbogbo ààyè kàkà fárọ́ tí bí a ní omi là á wọ́n bá wá ṣe kí ni wọ́n bá wá wọ́n bá ṣàìmoore pẹ̀lú ìdẹ̀ra ọlọ́run ọba ọlọ́run ni wọ́n ṣàìmoore pẹ̀lú ìdẹ̀ra ọlọ́run ọba ìyẹn ni pé làǹtò kọ́dìrì tí kà ní àkọ́ kọ́dìrì hà wọ́n fún àwọn ìdẹ̀ra yẹn ní ọ̀wọ̀ tó yẹ kán fún wàlàǹtàkùn bí ṣúkìrì hà wọ́n dúpẹ́ wàdá ìfà lèlá ìfẹ́ àléyà ẹ̀rì ọlá tó yẹ kán gbé fún ọlọ́run ọba látara àwọn ìdẹ̀ra yẹn wọ́n gbé fún ọlọ́run ọba fàáwé làdáàlì kàlà àmú ìlàlùkàwù ọlọ́run ọba yá yí ní àwọn ààbò yẹn lọ́lọ́run ọba bá fi ìbẹ̀rù pààrọ̀ ẹ̀ wájú àtẹ́bí ó fi pààrọ̀ ẹ̀ wà àlùbáṣà ọmọlọ́hùn lè bá ṣàlùjọ́ ẹ̀ wà lọ́ọ̀f bí màkánù ẹ̀ sàwọ́ ó wá dágbádá àtẹ̀wù àti bùbá àti ró àti gbogbo ẹ̀ ó wá dáa fún wọn látara ibi àti látara ìbẹ̀rù látara tí wọ́n ṣe níṣẹ́ ẹ̀rí bọ́lọ́run ọba ṣe dáa fún wa ní gbogbo àgbáńlá ayé lẹ́ni gbogbo sáko nàìjíríà bó ló fẹ́ lọ tí n tó ń bá ní rú báyé ní nàìjíríà tó ní báyé ń bẹ ẹ̀rí kò ṣe rí nìyẹn. ẹlẹ́ẹ̀karùn-ún òun náà ni alìsítíkọ́rọ́rù síyáṣí lèbìláàdì kí a ní ìjọba tí ó fẹsẹ̀ rinlẹ̀ tó stébù ètò ọrọ̀ ajé tó stébù eléyìí ó máa ń bẹ nínú ohun tí ó máa ń bí kí ààbò àti ìfọ̀kànbalẹ̀ kó wà nínú ìlú ẹ̀rí. tó ṣe yí pé tẹ́lẹ̀ yorùbá ti sí ohun tí ẹ mọ̀ báyìí òun náà ni kẹ́ mọ̀ pààrọ̀ ìjọba kí wàá là mọ̀ bẹ nínú ètò òṣèlú ètò ìṣèjọba lọ́tún àti lọ́sì ẹ̀rí tó yẹ pé yóò mọ̀ bá yín nínú ìsẹ̀mí yóò mọ̀ bá yín nínú ọ̀rọ̀ yín yóò sì mọ̀ bá yín nínú ìjẹ́ ọmọlúàbí yín ẹ̀rí.
tó yẹ pé látara bẹ́ẹ̀ oúnjẹ mímu oorun gbogbo ẹ̀ á di nǹkan tó ṣe wípé àgbádùn látara wípé kò sí ìfọ̀kànbalẹ̀. Torí ìdí ẹ̀ Islam ó ní àkàkún fún kí a ní ìfọ̀kànbalẹ̀ nínú ìlú. Fàámarọ̀bì tọ̀hát wùlátìl am ló ṣe pàṣẹ wípé a gbọ́dọ̀ mọ gbọ́rọ̀ sáwọn olórí wa lẹ́nu. Ẹ̀rì fìgẹ́rì máa ṣùyàtìlà lódiwọ̀n gbà táwọn náà tí wọn bá ti máa pèpè sí tí wọn bá ti máa ṣe ọlọ́run. Ọjà àlàtọ̀ àtàhùn mọ̀tàmímọ̀tàn lìtọ́ àti wàlìtọ́ àti rọ̀súùlì. Ká wá gbọ́rọ̀ sí wọn lẹ́nu ká tẹ̀lé tiwọn. Ọlọ́run ọba fi sí ara ìgbọ́rọ̀ sí ohun ọlọ́run ọba lẹ́nu àti ìgbọ́rọ̀ sí òjíṣẹ́ ọlọ́run ọba lẹ́nu. Tọ́lọ́run fi pa wá láṣẹ nínú súrọ́tù nìṣà àyà 59 Quran chapter 4 verse 59. Lọ ní yá ayọ́ aládínà àmọ́nú apẹ̀yìn olùgbàgbọ́ òdodo àti òun lọ wá àti ọ̀rọ̀ṣù ẹgbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu àtòjíṣẹ́ ọlọ́run wà ó lè lámúrí mi nǹkan àtàwọn aláṣẹ inú yín. Fàyìntánáza tó ń fi ṣe ìfàròdó ìlọ́lọ́ ìwà rọ̀ṣùl tí ẹ bá yapa ẹnu lórí nǹkan kan ẹ dá ọ̀rọ̀ yẹn padà sọ́dọ̀ ọlọ́run àtòjíṣẹ́. Nǹkan tuntun mi nù nàbì láhi wálé ọmọ àhìr tẹ bá nígbàgbọ́ nínú ọlọ́run àtọjọ́ kẹyìn dálé kàkọ́ eléyìí tí mo sọ fún yìí òun ló lóore wàásánú táwìlà ó ní ó sì dájú ní àlàyé. Ẹ̀rì hadharul islam min al-khuruj ala al-hukam. Ẹ̀sìn islam ó kọ̀ fún wa ó kìlọ̀ fún wa lórí wípé a gbúdọ̀ mọ jáde tako lórí. Kọ́lá sọ àsálà lànàbí sì sọ wípé mọ́nàtàkùn wà àmọ́rọ̀kùn jẹ̀míà alárọ́jọ́lẹ̀ wáhìdì yòrídò àyàṣùkọ̀ àsọ́kùn fàtòló. Ẹnikẹ́ni tó bá wá bá yín tó sì ń pa yín láṣẹ gbogbo yín pé kí ẹ dìde lórí ẹnìkan. Ẹ̀rì tó ṣe wípé ó ń pa yín láṣẹ pé kẹ dìde lórí ẹnìkan tó ṣe wípé irú èèyàn bẹ́ẹ̀ ẹ̀rì tó fẹ́ kó ìnira bá yín. Ànábì ní irú ẹni bẹ́ẹ̀ ẹ dìde sí kẹ pa. Ẹ̀rì tó fi jẹ́ pé kò bá nǹkan mu nínú ẹ̀sìn wa. Bákan náà ó ní al-istiqrar al-iqtisadi economic stability kí ètò ajé a mu kó fẹsẹ̀ rinlẹ̀ nínú ìlú ó ṣe pàtàkì. Ìyẹn náà ni pé gbogbo àwọn nǹkan tá a need kó máa bẹ ní àrọ́wọ́tó wa. Ìyẹn ló mú kí látara kélé ilé wáyé òun ní islam ṣe gbé ètò zaka kalẹ̀ ló ṣe ṣe wá lójú kòkòrò ló ṣe ṣe wá lákin lórí ọ̀rọ̀ ká máa ṣe sàárà sadakot ó sì pa wá láṣẹ wípé tá a bá ń pin ohunkóhun ká máa pin déédéédéédéédéédé. Lọ́lọ́run fi ń lọ ayámúrú bẹ̀lẹ̀ adèlúwalẹ̀ isan dádájọ́ ọlọ́run ọba ó pàṣẹ déédéé àti dáadáa wà ìta ìdíl kùrùbá ìmọ̀ fún àwọn ẹbí ní ẹ̀tọ́ wọn ọ̀yàn ni ànífà ṣáì wà lùmúǹkà ó sì kọ́ ìwà bàjẹ́ àti nǹkan tọ́kọ́kọ́ wà lùbágì àti ọ̀tẹ̀ yàáyí dokun ńlá alákún tàdákàrú. Ọlọ́run ọba ń ṣèkìlọ̀ fún yín kẹ́ ẹ lè bà jẹ́ ẹni tí ó gbà wá sí nínú súrọ́tù náà Quran chapter 16 ní àyà 90. Bákan náà òun ni wujúdù sálátọ̀tù tẹ̀fìdíyà
ojúdu sọ́tọ̀ tó tẹ̀mfìdí ya kọ̀wé ya ó náà ni wípé àwọn tí ó jẹ́ agbófinró tí wọ́n lágbára wọ́n gbọ́dọ̀ wà ẹ̀rí àwọn tó ṣe pé wọ́n máa gbé àṣẹ tá a bá ń pa nínú ìlú tí wọ́n máa gbé ró àti ètò àtòfin tó yẹ pé àwọn tí a sì ń ṣe wọn ó sì máa yẹ̀wò àwọn tí wọ́n bá ń ta ko òfin yìí ẹ̀rí gbogbo ohun tí ó sì mú kí àwọn tí a ń sọ yìí kó rọrùn fún wọn láti lè mójútó àwọn nǹkan wọ̀nyí la gbọ́dọ̀ pèsè fún wọn mọ́tò náà nídìí ni o nǹkan ìbánisọ̀rọ̀ náà nídìí ni o àwọn tí wọ́n jẹ́ agbófinró a gbọ́dọ̀ pèsè ẹ̀ fún wọn ẹ̀rí wọn à gbọ́dọ̀ rí bí àwọn agbófinró orílẹ̀-èdè wa bọ́n ṣe rí tó ṣe wí pé ìbọn tó ń pàṣánná ni wọ́n máa lọ mú pàdé olè tó ń gbé AK-47 dání ọta tó máa ní nínú ìbọn wọn ọta tí ó tó nǹkan ni nígbà táwọn olè tán ti lòdù ìbọn tí wọn pẹ̀lú ọta ẹ̀rí mọ́tò wọn kò lépónú bẹ́ẹ̀ lọ ẹ̀rí torí díẹ̀ àwọn tí ó jẹ́ agbófinró wa àwọn elétò wa àwọn tó kájú ẹ̀ ná gbọ́dọ̀ jẹ́ ọlọ́run sọ nínú súrọ́tù kọ́sọ̀s Quran chapter 26 ní àyà 28 ní àyà 26 ọlọ́run ní kọ́lát ìdáhùmọ́ ọ̀kan nínú àwọn ọmọ ànábì shuaib tí wọ́n pàdé pẹ̀lú ànábì musa wọ́n sọ fún bàbá wọn ìyẹn ànábì shuaib nígbà tán délé pé ya abat rẹ bàbá mi istajiru gbà á ṣiṣẹ́ iná khairama ni istajartal qawiyul amin ẹni tó yẹ kó gbà ṣiṣẹ́ tó lóore jùlọ náà lẹni tó bá lágbára tó sì jẹ́ ẹni tí ó jẹ́ ẹni tó ṣe fọkàn tán yẹni pé ẹni tó kájú ẹ̀ ẹ̀rí níparí òun náà ni wípé iltizam lilami bilmani ajil islami alwusto bilaifrotin wala tefrit a gbọ́dọ̀ máa kéde ètò islam eléyìí tó mú wọ̀ntúnwọ̀nsì dání tó yẹ pé ètò islam kò fi nǹkan kan lẹ̀ tí ó yẹ kí ó mójútó tí ó mójútó kò sì mójútó nǹkan míì tí ò kán ẹ̀rí kò sáṣe jù nínú ẹ̀sìn kò sì sáṣe tó nínú ẹ̀sìn ẹ̀rí tí a bá ti ń ṣe eléyìí náà ààbò àtìfọkànbalẹ̀ ó ní a máa wà kò ní jẹ́ pé ẹnìkan ń kọjá ayé ẹ̀ ó ń kọjá ohun tó yẹ kó ṣe àbí kò tiẹ̀ ṣe ohun tó yẹ kó ṣe tó ẹ̀rí eléyìí ó ṣe pàtàkì lẹ́yìn náà lẹ́yìn eléyìí òun náà ni wípé a láti mọ̀ ẹnì kọ̀ọ̀kan wa wípé ìlú tí a wà lẹ́nì ẹ̀kọ́ ó ṣe pàtàkì ẹ̀rí ẹ̀kọ́ ṣe pàtàkì gbogbo ń tá à ń pè ní ẹ̀kọ́ ìmọ̀ ó ṣe pàtàkì ẹ̀sìn wa ẹ̀sìn islam ẹ̀sìn tí ò fi ọ̀rọ̀ ẹ̀kọ́ tí ò fi ọ̀rọ̀ ìmọ̀ tí ò fi ṣeré ó ní ẹ̀sìn wa ẹ̀rí kódà nínú àwọn ọ̀rọ̀ ànábì sàṣálà tó ṣe akẹ́kọ̀ọ́ ní ojú kòkòrò àti mójútó ẹ̀kọ́ òun lè ilé tó sọ tí ń bẹ nínú sunan imam ahmad àti jamiu tirmidhi àwọn tíra hadith méjèèjì yẹn tánàbí sọ bẹ́ẹ̀ ń bẹ̀ yí pé mọ̀nsálákà tọ̀rí kọ ẹni tó ń bá rin ọ̀nà kan yẹ́pùtàrí fi ìrìlmọ̀ tó yẹ pé ojú ọ̀nà yẹn ìmọ̀ ló ń fi ń wá sálákà lọ́hù bí i tọ̀rí kọ ìlàjánná ọlọ́run ọba jẹ́ kí onítọ̀hún kó tọ ọ̀nà
olorun ba la alana alijanna kan ro onito wanal malaika ati pe awon malaika latado wa nihataha rido al talibil ilm won mo te apa won iye won won te sile bayi ni eni to yonu si eni ti o ba wa imo wanal alima ati pe oni mimo la yastaghfiru lahu man fis samawati wa man fil ard an gbogbo awon ara asama atawon to nbe lori ile bu won patani o mo toro aforije fun atal itanu fil ma koda o fi dori awon eja ti nbe ninu omi wa fallul alim ala al abid o lati nbe fun keyan onimo keyan je onimimo ati keyan je olujosin to wa nkirun to ngbawe lai nimo kafalil qabar o da gege bi ola ti nbe fun osupa ala sa'iril kawakib lori gbogbo awon arawo to ku innal ulama daju daju awon onimimo warathatul anbiya awon na jogun awon anabi olohun innal anbiya e wara awon anabi olohun lam yuwarithu dinara awon o kin fi ogun sile sile ogun pon ogun ti won ma file ki se ni pon yen ni pe ki so owo wala dira ki si se owo sile ki so owo pon ki so owo sile inama warathu ilma on ta won anabi olohun ti won ma n file fawon eyan lati jogun imani faman akhadha bihi akhadha bi adhim wafir eni to ba wa gba mu to ri imo yi gba mu ipin to kenu oni o ti bo si owo oru oniton eri bakan na oni oji se olohun anabi wa muhammad sallallahu alaihi wasallam lo so wi pe man allama ilma eni ti o ba koyan ni mo kan fala ajru man amila bi yo ma gbesan eni to ba se ise yen to ba se to ba lo imo yen lati fi sise la yan kusumina jiril amil she kire se yi pe eni to sise yen a ni fun na ni esan te tabi pe a yo kuro ninu esan te ko eri tori die la shaka ananadhira alyawm ila ta'limi fi ummatina yaqif ala waqi'i murrin alim ben ba kiesi ipo ti mo wa laarin wa ni eni a ri pe nti o ba mu ipo ti o ba mu ni eri ipo ti o ba mu ni oni mo wa laarin wa ni eni eri to se wi pe awon eyan won o ka mimo kun awon eyan won o ko imo yen ni ako di akonuju eri awon eyan eri awon nkan ti o ye ko gbe won kuro ni di imo o ti gbe won kuro ni di imo eri orun ati be lo ninu awon igbadun o ti gbe awon eyan ku ni idimo to se pe eleyi ko je ki awon eyan ki won ni akakun fun imo be de ni imo yi oun lo n gbe waro oun lo n gbe ilu ro oun lo n gbe awujo oun lo n gbe waro bi a o ba gbagbe ipile islam ipepe islam ninu ilu wa yi oro omo ni oro akoko tolohun oba ko so kale fanabi wa muhammad sallallahu alaihi wasallam ikra ni ka leyin igba naa lo tun so kale nun wal qalami wa ma yasturun olohun ni mo bura pelu gege ati nti gege yen to nko sile tori die eyan mo ya mi
ninu esin ninu gbagbo ninu olohun e je ki a moju to imo o ma buru pe ijo ti a mo si ummatu ikra ijo loka alla taqra kuma walika ijo to se pe won pa lase pe oya lo mo ka kuma wal mo le ka nkan kan eri ko wa se pe latara be ko le ni dagba soke o wa joko soju kan na olodun da kuma sasanu wa ko tun wa se lawon bi ti a ku si ko fi mo ko fi se wa leso atawon omo wa allahumma aminna fi autanina wasli awalana وعدم علينا نعمة الأمن والإيمان وسقنا شكرا على الوجه الذي يرضيك عنا اللهم وفقهم لأليهداك واجعل عملهم في رضاك وهي لهم البطانة الصالحة يا رب العالمين اللهم اجمع كلمة المسلمين على الحق والهدى يا حي يا قيوم يا ذا الجلال والإكرام وصلى الله وصلى الله وسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين.